be insensitive to the plight of the children that died. It is very tragic. But if the purpose is to punish those responsible for the deaths, how is it the organizers? Now, okay, let's look at the facts on ground. No. I will also want to seize this opportunity to pass a message to our dear amiable governor of Oyo State over a recent incident. Nígbà tí ó ti sí ẹni tí ó ṣe ìdárò fatwa official ni mo ṣe fẹ́ ṣe lé ní Ibadan anhu. Nǹkan kan ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ láyé bíi ijọ́ mẹ́ta yìí. A kú dédé àsìkò yìí níbikíbi tá a bá ti ń wo ìkànnì yìí. Mo bẹ̀ ọ́, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì yìí fún ìgbà àkọ́kọ́, ìkànnì Lovers Arena TV ní ìkànnì tí ẹ já sí yìí. Mo bẹ̀ yín, bá mi subscribe sí ẹ̀rọ ẹgbẹ́ rẹ̀ ohun. Ẹ rí amago kan níbẹ̀ táwọn olóyìnbó ń pè ní notification bell. Ẹ bá mi tẹ̀ ẹ́, tẹ́ bá ti tẹ̀ ẹ́ tán, yóò gbé option mẹ́ta kan wá. Èyí tí ń bẹ lókè òun gan-an tí ń ṣe option A, lí àti lí. Òun ni mo rọ̀ yín kẹ́ bá mi tẹ̀, tẹ́ bá ti tẹ̀ tán, ẹ yọ̀ǹda rẹ̀. Ẹ láǹfààní láti máa wo ìkànnì yìí ní gbogbo ìgbà táwọn ètò ọba ti ń jáde. Ẹ like fídíò yìí kẹsì pín kó kárí ilé kó kárí oko, nítorí pé ohun tá a fẹ́ sọ̀rọ̀ lé lónìí, ohun tó jẹ́ pé oore fẹ́ súyàn ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà tí a wà yìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wò láti bẹ̀rẹ̀, tẹ́ bá ń wo ètò yìí bọ̀ láti bẹ̀rẹ̀, ẹ wò dé àárín. Tẹ́ bá wò dé àárín, mo rọ̀ ọ́ bá mi wò dé ìparí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ìwọ́de ń lọ ní ìlú Ìbàdàn níbi tí àwọn ìyá àgbàlagbà àti àwọn bàbá àgbàlagbà ti ń sá kíjokíjo wípé kí wọ́n dá olórí Naomi, tí wọ́n sún ìgbẹ́jọ́ wọn sí ọ̀dọ̀ 30th of January pẹ̀lú Oriyomi Hamzat, pẹ̀lú olórí iléèwé Bashorun ẹ̀yẹn Islamic High School tí ń bẹ ní Bashorun lọ́hùn-ún, wípé kí wọ́n tú wọn sílẹ̀. Kò wá tán síbẹ̀ o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ìròyìn tó fi léde wípé gbogbo ohun tó ṣẹlẹ̀ ní Ìbàdàn, Àbújá àti Anambra, olórí orílẹ̀-èdè yìí tí gbogbo wa mọ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn náà sọ̀rọ̀. Wọ́n sọ kí ni ohun tí ààrẹ sọ, ẹ máa gbọ́ ní kòpẹ́kòpẹ́ yìí. Kódà bàbá wa Enoch Adébóyè ẹnu mi àgò, bàbá wa Enoch yẹn pásítọ̀ ti gbogbo rìdíìmù pátápátá, tó jẹ́ aláṣẹ àti olùdarí gbogbo rìdíìmù pátá, àwọn náà fọhùn léde. Kí ni wọ́n sọ? Ẹ láǹfààní láti gbọ́. Ètò nípa Sharia law, kí ni, ibo ni wọ́n padé fún àǹfààní àwọn tó bá ń wo ìkànnì dáadáa nípa Sharia law tí wọ́n fẹ́ gbé wá sí orílẹ̀ Yorùbá. Àfáà kan sọ̀rọ̀ kan nípa Sharia law yìí. Kí ni ó sọ nípa ẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀. Mi ì fẹ́ pẹ́ jù lórí ètò yìí torí pé ìkan náà àwọn àgbà òṣèré náà tún sọ̀rọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ sí Oriyomi Hamzat. Àwọn náà sọ̀rọ̀ nípa ẹ̀. Kí ni àwọn náà sọ? Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kí a ṣe báyìí. Ṣé ká sọ wípé oore tí olórí Naomi tó ṣe pẹ̀lú Hamzat Oriyomi, àtẹ̀mọ́pá àwọn yẹn bàbá ṣoore ni wọn ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Àmọ́ nǹkan tó kàn yà mí lẹ́nu ni pé ìsọkúsọ táwọn ènìyàn kan sì ń sọ nípa àwọn ènìyàn wọ̀nyí, òun ló ṣe dàbẹ́ ni pé èèyàn ṣá ní gbogbo ìgbà. Èèyàn ṣá ní gbogbo ìgbà. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí ààrẹ wa, ìyẹn ààrẹ Bọ́lá Ahmed Tinubu, níbi tí wọ́n sọ wípé nípa ìṣẹ̀lẹ̀ yìí wípé àwọn dá Oriyomi Hamzat lẹ́bi, ìyẹn àwọn tó ṣe ètò yìí, wípé àwọn dá wọn lẹ́bi ní orí ohun tó ṣẹlẹ̀
ní ìlú Ìbàdàn yìí wípé àwọn ti ń ṣe bọ̀ nísìnyí láti bí ọdún mẹ́rìndínlọ́gbọ̀n sẹ́yìn ìyẹn 25 years back làwọn náà ti ń ṣe irú nǹkan wọ̀nyí ní Bodilon. Wọ́n náà ti ń ṣe nǹkan báyìí ní Bodilon. Ẹ má bínú, ṣé bẹ́ẹ̀ ṣe ní Bodilon náà lẹ ṣe expect pé kí wọ́n ṣe ẹ̀yin máa ṣe ti yín fún bíi ká sọ pé bí ọ̀sẹ̀ kan ní ẹni tàdé ń sọ yìí kẹ́rẹ̀ẹ́ ó sọ pé ẹ̀ẹ̀kan péré lòun fẹ́ ṣe tọ̀dọ̀ òun. Ṣé ẹ rí pé ìyàtọ̀ ti wà láàrin méjèèjì ni? Tí ì bá ṣe nǹkan tẹ̀yin fúnra yín ẹ̀yin èèyàn tẹ̀ bẹ nípa agbára yìí tẹ̀ sọ ìlú dà, ṣó yẹ kí a gbọ́ pé àwọn ọmọ kan ń kú nítorí oúnjẹ, nítorí ìrẹsì ìlú? Kódà I'm very sure wípé ó lè jẹ́ raw rice ni wọ́n fẹ́ pín, àbí kí n sọ pé raw food ni wọ́n fẹ́ pín. Ààrẹ orílẹ̀-èdè wa ń sọ sí wípé ó jẹ́ ohun tó yẹ pé ó ṣe ọkàn wọn níjàmbá, pé àwọn sì rò wípé ohun tí àwọn tó ṣe nǹkan wọ̀nyí pé ohun tó yẹ kán ṣe wọn ò ṣe é. Lóòótọ́ a mọ̀ pé wọn ò ṣe é, àmọ́ ẹ má bínú, táwọn yẹn bá gba kí ló ń pè, táwọn yẹn bá gba enough security or kí n sọ pé enough security sí ibẹ̀ yẹn náà, ṣé ẹ rò pé nǹkan tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀ ni? Anambra tó jẹ́ pé wọ́n nídìí gba security síbẹ̀, ẹ ṣáà mọ̀ bí àwọn èèyàn ṣe ṣubú wọ́n ṣe para wọn nítorí oúnjẹ yẹn ní Anambra. Kò kàn wọ́n kí n tó gbé wá ni mo ti gbé wá sórí ìkànnì yìí rí. Tẹ́ bá wo àwọn fídíò mi tí mo ṣe sẹ́yìn, ẹ máa rí òkú àwọn èèyàn bá ṣe sùn ní Anambra. Òkú tó ti kú, bó tẹ̀ jẹ́ pé YouTube kò gbà wá láyè láti ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, àmọ́ wá wò òkú àwọn èèyàn bó ṣe lọ sálábí ìyẹn ní Anambra tó sọ pé wọn ò fi security sí o. Èèyàn fẹ́ kóúnjẹ lẹ́ẹ̀kan yàtọ̀ sí tó fẹ́ kóúnjẹ nígbà 5 ẹlẹ́mìí kọ̀ lè wíṣì pé okay o, ìgbà tó bá dé di ìgbà báyìí wọ́n á lọ, àmọ́ lẹ́ẹ̀kan ẹlòmíì ti ibi tó jìnnà wá, because according to the information lọ́dọ̀ bàbá Oriyomi Hamzat, àwọn tó ń sùn sí inú Àgídìgbò náà lọ́hùn, àwọn tó jẹ́ pé ibi tó jìnnà rere ni wọ́n ti wá, làwọn tó láǹfààní láti sùn sí ibẹ̀ káwọn náà bá lè gbẹ̀bù nígbà táwọn ẹlòmíì ti rò pé tóun bá gba bíi 5 pọ̀ lẹ́ẹ̀kan ó níbi tó máa dé fún ọdún. Ẹ wá arrest Oriyomi Hamzat sìn pẹ̀lú pé Naomi wípé nǹkan tó ń ṣe wípé kò tọ̀nà. Tí Nàìjíríà fún ẹ̀ bá tọ̀nà, ṣé gbogbo nǹkan yẹn á ṣẹlẹ̀? Ẹ̀wù náà ẹ̀wò títì ẹ̀wù báwọn èrò ṣe ń pé wípé kán tú Oriyomi Hamzat sílẹ̀. Èmi náà pàápàá mo ń fi àsìkò yìí rọ̀ ẹ̀yin ìjọba, mo bẹ̀ yín ààrẹ wa, bá wa dá sí nǹkan tó ṣẹlẹ̀ yìí, bá wa dá sí fún wa. Kò tọ́ rárá náà kí ẹni tí ò ṣẹ̀ máa jẹ̀yà nǹkan tí ò ṣẹ̀. Ṣé ẹ gbọ́ kínní dáadáa ni? Wọ́n sọ wípé tó bá dé nǹkan bíi aago 10 àbí wọ́n sọ pé wọ́n máa bẹ̀rẹ̀ ètò yìí, àwọn èèyàn tó wà bẹ̀ láti òru, ẹlòmí láti alẹ́ Tuesday before Wednesday ló ti wà ń bẹ̀. Èyí ti pàápàá táwọn security tó sọ pé àwọn security máa dé, wọn ò tí ì débẹ̀, táwọn èèyàn ti wà ń bẹ̀ tó ti pọ̀ ní rẹpẹtẹ. Kò dáhùn náà. Orúkọ báyìí yóò tọ̀nà nílùú Nàìjíríà tí máa ṣe ebi tó ń pa àwọn èèyàn nílùú Nàìjíríà. Ṣé ó jẹ́ ká rí irú nǹkan báyìí kó máa ṣẹlẹ̀ nítorí ìlú nísìnyẹn ti tì wọ́n mọ́lé? Ààrẹ wa ń sọ nísìnyí pé àwọn organizers wípé àwọn gangan ni àwọn dá lẹ́bi, wípé àwọn tí ń ṣe tí wọ́n bọ̀ for the past 25 years. Ààrẹ, mo bẹ̀ yín ní o, bá wa wá kan ṣe sí ìyẹn nípa ti ààrẹ. Ìtẹ́ǹtì náà ni kíní náà ń sọ, ìyẹn kí ló ń pe orúkọ wọn, dádì wa Barrister Falana, same thing tààrẹ sọ náà làwọn náà ń sọ. Ó kò tẹ́ pé àwọn kan ní ẹ̀bi kankan, táwọn ti lẹ́bi ni wípé wọ́n sọ̀rọ̀ nǹkan táwọn ìgbésẹ̀ tó yẹ kán gbé, òun làwọn sọ nípa ẹ̀. Lórí ọ̀rọ̀ yìí, ìyá olórí Naomi
àánú ló wá ṣe. Àánú ló wá ṣe. Àjọjọ wà ní. Àjọjọ wà ní. Program ò tí ì bẹ̀rẹ̀. Aago mẹ́wàá ló ń bẹ̀rẹ̀. Aago àti previous day láwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí í dé sórí fíìdì. Àṣà 6:30 wọ́n ti ń tẹ̀ra wọn pa. Kò sí níbẹ̀. Kò sí níbẹ̀ ẹ̀jẹ̀ ìṣàánú fún mi. Ẹ ṣàánú fún mi ẹ̀jẹ̀ torí Ọlọ́run. Gbogbo àgbáyé ṣàánú fún mi. Ẹ má yẹ kó máa yé mi jẹ́ ìṣàánú fún mi. Mi ò mọ̀ bóyá wọ́n ń ṣọdún. Mi ò mọ̀ pé ní lọ́dún. Ẹ jọ nítorí Ọlọ́run ẹ gbà mí. Ẹ gbà mí. Má yẹ kó pa mí lọ́mọ. Má yẹ kó máa yé mi jẹ́. Ẹ má yẹ kó máa yé mi jẹ́ ìjọ. Ìjọba ìṣàánú fún mi ẹ gbà mí. Ẹ gbà mí wọ́n ti mú náírà lọ sọ́gbà ìwọ̀n lánàá. Wọ́n ti mú lọ́gbà ìwọ̀n. Mi ò mẹ́ni tí màá pẹ́ o. Mi mẹ́ni tí mo ṣe o. Ẹ jọ nítorí Ọlọ́run ẹ bá mi pẹ́ gbogbo ènìyàn. Ẹ bá mi máa bẹ̀bẹ̀. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀. Gbogbo èyí kẹ́ pàdánù ọmọ lórúkọ Jésù kò ní ṣẹlẹ̀ sí yín mọ́. Kò ní ṣẹlẹ̀ sí yín bẹ́ẹ̀ ní pàdánù ọmọ mọ́. Mo bá ní kẹ́dùn o. Ẹ ṣàánú fún mi. Ẹ ṣàánú fún mi ẹ̀yin èèyàn gbà yín. Ẹ jẹ́ kó bá mi tún náà mi sílẹ̀. Let them release Naomi. Let them release Queen Naomi. Let them release her. Ẹ ràn mí lọ́wọ́. Ẹ ràn mí. Ohun tí arábìnrin náà sọ òun lẹ ti gbọ́ yẹn, ó bó ṣe ń àgbàlagbà, ó bó ṣe ń pariwo, ó bí àgbàlagbà ṣe ń sunkún nítorí ọmọ yẹn lè máa sùn nù sẹ́ẹ̀lì rí, olórí yẹn ó lè máa sùn nù sẹ́ẹ̀lì rí tí wọ́n ti bí síta tó jẹ́ pé oore òun ló fẹ́ sọ dèrò ẹ̀wọ̀n báyìí. Ṣé àrí bó ṣe ń pariwo ní ìjọba ẹ ṣàánú? Kódà mi ò fẹ́ pẹ́ lórí ètò yìí púpọ̀ lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí. Arákùnrin kan jáde, Fẹ́mi Branch kan náà àwọn Nollywood actor ní orílẹ̀-èdè Nàìjíríà ó jáde. Kí ni arákùnrin yìí sọ gangan? Ẹ gbọ́ bí wọ́n ṣe analyse títẹ̀ pé àwọn pípì yóò tọ́ sí ẹ̀wọ̀n. Ẹ free Oriyomi Hamzat, Queen Naomi àti olórí iléèwé Bashorun Islamic High School. Ẹ fi wọ́n sílẹ̀. Ẹ̀yin náà ìkọ́kọ́ gbọ́ nǹkan tí Fẹ́mi Branch gangan fúnra rẹ̀. Ohun tó sọ gangan. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ yẹn náà. Ká tó wá tẹ̀síwájú nínú ètò wa. Ká wá mọ kí ló kàn. So this is not a Christmas video, although I'm wishing you all a Merry Christmas. But my heart is very heavy right now. I want to quickly just say a few things about the unfortunate incident that happened in Ibadan that led to the death of, I think, like 35 children. And I was very sad when I saw that, in fact, when I first heard that the organizers, that's Prophetess Naomi and Oriyomi Hamzat, have been arrested. I was sad when I heard they were arrested. Now I heard they were charged to court and they've been remanded. I think remanded means that they've been detained until the next adjourned date or something like that. Honestly, I'm really curious to hear the charges. I'm sure it's going to border on negligence or blah, blah, whatever. But, okay, let's just do a quick analysis. Anyway, I want to believe that they have very good lawyers because this case is nonsense. I'm sorry to say. And this is not me trying to be insensitive to the plight of the children that died. It is very tragic. But if the purpose is to punish those responsible for the deaths, how is it the organizers? Now, okay, let's look at the facts on ground. The event was supposed to start for 10 a.m. Okay? The security personnel were supposed to arrive for 8. The venue was locked. All right? And it wasn't meant to be open till the security personnel arrived by 8 for an event that was supposed to start at 10. Now, from what we have, from the reports we have, people came overnight. People had already started arriving overnight and were throwing their children over the fence into the compound. I saw one very tragic one that one of the children that it was as the mother threw the child over the fence, as the child landed, he or she, I don't know, hit his or her head and died instantly. Overnight. So I don't understand. So how is this the fault of the organizers exactly? That you organize an event, it's supposed to start at 10, your security personnel are supposed to arrive for 8, but overnight people had already stormed the venue and were already through because the place was locked up and were throwing their children over the fence into the premises.
When the organizers heard that this was happening, they had to come and now open the place and now start trying to rescue the children. I mean, because by that time there was already a stampede. Do you understand? How is this the fault of the organizers? So is it a problem to do good in this country right now? Because we're dealing with so much, and a few people try once in a while from the little that God has blessed them with to also touch people's lives. Now, this thing can happen to anybody, for real, honestly. Yes, we understand the root cause of this matter is there is hunger in the land. But is it hunger that will make you to endanger the life of your child, throwing your child over the fence? How bad is that hunger? I think we are sick. We are not well as a people. We are not all right. Do you understand? I think we're not all right. And if you look at these people that are guilty of this, these people that were throwing their children, it's not like they don't have food to eat. I mean, I know that things are bad, but if we investigate each and every one of those people, it is not that it is so bad that they do not have anything to eat at all, as in they are totally gone. Do you understand? Because what exactly did they want to give you that you felt the life of your child, I mean, didn't have meaning enough for you to throw the child over the fence? Say Spider-Man lomo yeni na omo yeni let's swam omo over the fence. And now the poor organizers who are trying to be a blessing are now arrested, charged to court. So what exactly is going on? What is going on? Because don't tell me that you are just trying to make an example of it. To what end? To what end exactly? Because we really need to be very, very careful, because see, we're setting a very, very terrible antecedent here. I mean, very terrible precedents. Pardon my grammar. Do you understand? We need. Look, I think people need to speak up about this. Why are those parents? Why have the police not fished out all those parents that threw their children over the fence and also charged them? Because as far as I'm concerned, they are the offenders. An event is supposed to start for 10. What business do you have there being there overnight? These are the people that the police are supposed to arrest and investigate and question, not the organizers. Because the organizers, I mean, it's clear. The facts are clear. I just hope they have good lawyers, because as far as I'm concerned, this case, I mean, I'm not a lawyer, or I'm not in a position to, like, I'm not trying to, but come on now. Come on. Make we all look this matter now. I think it's very fair for Prophetess Naomi to be remanded, for Oriyomi Hamzat to be remanded on this matter. I think it's very, very unfair, and I think people need to speak up. Do you understand? I think people really need to speak up, because our government needs to do better. You don't just say because you are trying to look good to the people and you want the people to feel that you are doing something, you are being proactive. So you now trample on the rights of citizens, or you now abuse the rights of people who have done no wrong. Please, this is wrong, and something needs to be done. These people should be set free. They should be released. And let those parents who threw their children over the fence be arrested and be prosecuted. Those are the real offenders. Ohun tí Fẹ́mi Branch, Nollywood actor, ohun tó sọ, òun la ṣẹ̀ṣẹ̀ gbọ́ tán yìí. Dádì wa, mo rọ̀ yín, ìyẹn àmójú ẹ̀rọ Seyi Makinde, governor of Oyo State, ẹ jọ̀ọ́, ẹ má torí nǹkan táwọn ènìyàn tó ń sọ kò bá kò gbé wípé pẹ́pẹ́ sí o, torí pé ẹ̀yin Oriyomi Hamzat, pé ẹ̀yin ò ní ṣèdájọ́ fún. Lóòótọ́ nǹkan tẹ́ fẹ́ ṣe yẹn dá o, kábí nǹkan míì ló ṣẹlẹ̀, ó dà bá ṣe fẹ́ gbé ìgbésẹ̀. Àmọ́ eléyìí tó ṣẹlẹ̀ yìí, oore ni Oriyomi ṣe, kò ń ṣe ibi. Jẹ́ ká wo àwọn ará Ìbàdàn yìí, àwọn ló fẹ́ sọ arákùnrin yìí lẹ́nu. Ẹ ṣáà náà, àwọn náà tí wọ́n dá wàhálà yìí sílẹ̀, àwọn náà ni wọ́n tún padà wá yìí, tí wọ́n tún wá ń sọ nísìnyí pé ẹ gbọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa tú Oriyomi Hamzat, ẹ bá wa mú sílẹ̀, ẹ bá wa tú sílẹ̀, ẹ jọ̀ọ́. Ẹ̀yin tẹ́ bá ní àǹfààní láti súnmọ́ àmójú ẹ̀rọ Seyi Makinde, mo bẹ̀ yín, mo rọ̀ yín, bá wa bẹ̀ wọ́n, kó bá wá nǹkan ṣe sí, kó ń fi Oriyomi Hamzat, Queen Naomi àtàwọn tó bá wà nínú ọgbà ẹ̀wọ̀n yìí, kó bá fi wọ́n sílẹ̀, kó bá rìnrìn yìí kí on the 13 tó pé, àní rogun ẹjọ́ o, lágbára ti Ọlọ́run, àní rogun ẹjọ́. Mo bẹ̀ yín èèyàn yìí, bẹ̀ yín. Fáǹfààní àwọn tó ń béèrè wípé lórí Sharia law àbí Sharia law tí wọ́n gbé wá nínú mi àgò, tí wọ́n gbé wá sí orílẹ̀-èdè Yorùbá, báwo ló ṣe jẹ́ gangan? Kí là ń pè ní Sharia law yìí? Kí ló fẹ́ fi Sharia law yìí ṣe gangan nílùú
orílẹ̀-èdè Nàìjíríà yẹn pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Kódà mo gbọ́ mo sì rí ìka wípé amójú ẹ̀rọ Ṣèyí Mákindé pàápàá wọ́n ti fẹ́ fọwọ́ sí i. Kí ló ń jẹ́ Sharia law yìí? Láǹfààní láti gbẹ́ lẹ́nu àáfàá tí mo fẹ́ gbé wá sójú àwọn ojú amóhùnmáwòrán yìí ẹnu mi àgò. Láǹfààní láti gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ gangan. I will also want to seize this opportunity to pass a message to our dear amiable governor of Oyo State over a recent incident. Nígbà tí o ti sí ẹni tí ó ṣe ìdárò fatwa official ni mo ṣe fẹ́ ṣe lé ní Ibadan anhu. Nǹkan kan ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ láyé bíi ijọ́ mẹ́ta yìí. Wọ́n fẹ́ launch Sharia panel, independent Sharia panel Ọ̀yọ́. Wọ́n wá ṣe mistake pé ní Sharia court. Làwọn tí ìṣe mùsùlùmí bá lórí ayélujára náà bá bẹ̀rẹ̀ sí ní pariwo àwọn fẹ́ dógúnlẹ̀ o, àwọn ó dàlúrú o, nǹkan kan o, tí wọ́n á ń di pé ládùrú security matters tó wà ní Nàìjíríà SSS náà ń sá kíjokíjo ní ń di pé even the executive governor of Oyo State ọlọ́mọṣàbá ṣe dáadáa fún wọn, àwọn náà láti tún pe meeting lórí ẹ̀. I just want to tell our amiable governor kó má jẹ́ kí àwọn wà moved by the ignorance of the ignorant people. This is not a matter of law and it is not a matter of security. The Muslim Ummah of Oyo State is an organization. They are citizens. Wọ́n ní freedom, wọ́n sì ní right láti regulate the laws of personal status wọn in arbitral panels tí wọ́n bá create fúnra wọn. And that arbitration panel is very well consistent with the provision of the Arbitration and Conciliation Act. I think the law has been recently amended by a similar law in 2023. So it is never an issue. Kèé ṣọ̀rọ̀, it is in Ògbómọ̀ṣọ́, it is in Ibadan, à ń ṣe lẹ́kọ̀ọ́, ó wà lóṣù, ó wà lọ. Nígbà tí state kọ̀, tí gbogbo òfin family law ìlú díjú, tí wọ́n ń sọ pé kò sí mùsùlùmí rárá ní gbogbo Èkó yìí, that is the case state of our law. The state of the family law in Lagos is that there are no Muslims in Lagos State. Èkó kan tún sún síwájú díẹ̀ láìpẹ́ yìí nípa pé wọ́n designate a customary court kan kó máa exercise Sharia jurisdiction in Sharia. Àmọ́ Sharia ọ̀tọ̀, customary court ọ̀tọ̀, Supreme Court ti yanjú rẹ̀. A customary court cannot administer Sharia. A bá sì wo kí ni population àwọn Mùsùlùmí nílùú yìí tí wọ́n jọmọ Èkó là ń sọ, tí wọ́n jẹ́ indigene and citizen Èkó, kò sí nínú Àwórì, nínú àwọn ẹ̀yà míì, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ fún wọn less than 60%. Àbí mo sọ bẹ́ẹ̀ 70%. Kó wá jẹ́ pé àwọn tí wọ́n tó 70% of the population ni wọ́n ní lófin. Ọ̀pọ̀lọpọ̀ wọn Mùsùlùmí tẹ́ bá rí tán yọ ọmọ kíní tán yabọ́ ti yà ara tó fàánù torí pé kò sófin tó de marriage àwọn òbí wọn. Tí wọ́n bá tún túra wọn ká náà kò sófin kankan tó de bó wọn ti ń túra wọn ká. Bọ́kọ àtìyàwó bá lọ lọ́tọ̀ọ̀tọ̀ kò sófin tó de ta ni ó mọ̀ ọmọ dání custody ọmọ àdán náà kò sí. Iná ló fà tó yẹ pé tẹ́ bá dé gáràjì àwa la pọ̀ jù ń bẹ̀ torí pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n hira wọn bá ti fẹ́ra wọn ni because there is no law. If there is any important aspect of the family law that we can hold most sacred of the private law rather, it should be the family law. Kó wá jẹ́ pé family law tó build the society ńlá ní kíní bẹ́ẹ̀. Torí náà a rọ ọmọ ìyá wa gómìnà ìlú Ọ̀yọ́, ọ̀rọ̀ yìí kì í ṣe bí wọ́n ṣe pè é fún wọn òótọ́ gẹ́gẹ́ bí olórí ilé ẹ fẹ́ wà agitated nígbà táwọn kan bọ̀ gbogbo cry yẹn it is completely not of their concern. Kò sí nǹkan tó yẹ kó kan ẹlẹ́sìn míì nípa nǹkan táwọn mùsùlùmí bá ń ṣe láàrin ara wọn. If you cannot give us a court of Sharia jurisdiction whether at first instance or at appeal, we owe it a fundamental right láti organize ara wa gẹ́gẹ́ bí àwùjọ nínú ìlú tá a wà ká sì máa yanjú aáwọ̀ tí ń ṣẹlẹ̀ láàrin agboolé mùsùlùmí. Kí la fẹ́ dálẹ̀ mẹ́ ọkọ àtìyàwó fẹ́ kọra wọn ká pẹ̀tù sí tí wọ́n bá sì kọra wọn náà tàbá rọ́gbọ́dá sí kó jẹ́ níbàámu pẹ̀lú òfin ẹ̀sìn wa. And it is by voluntary submission, it is only for the Muslims, it does not in any way. Tí wọ́n bá pè ní court is just a misuse of tam-tam. And àwa náà mọ̀ under the law individual citizens kọ́ ni máa ń create a court. Court creation is a function of the House of Assembly in conjunction with the assent of the executive governor of a state. So bí governor bá ti mọ̀ pé òun ò create Sharia court kankan kò yẹ kí ìyẹn kàn wọ́n. And the model is in Lagos. The model is existing in 3 other places even in Oyo State. So it's not a new thing.
abẹ àwa mùsùlùmí tá à ń bẹ lọ́yọ̀ọ́ ká dákun ká má kọlẹ̀ ká má káàárẹ̀ ká sì má gbọ̀n kíjokíjo àwọn nǹkan tí wọ́n ń pariwo kan ò gbọ́dọ̀ dẹ́rù bà wá ẹ̀tọ́ wa ni a sì láǹfààní àti ṣe arbitration panel pọ̀ lóníranran èyí tó jẹ́ ti business wa èyí tó jẹ́ ti nǹkan míì wa òfin sì wà ń lù tó regulate ẹ̀ aqulu qawli hadha astaghfirullah al-azim li wa lakum wassalamu alaikum wa rahmatullah. aleykum salaam wa rahmatulah wa barakatu. gbogbo bó ṣe jẹ́ gangan bí ṣe kún àti bọ́ọ̀bẹ ṣe bù gangan òun lè ti gbọ́ tán yẹn lẹ́ẹ̀kan sí ẹ̀yin ìjọba nàìjíríà onímọ̀ ẹ̀rọ amójú ẹ̀rọ Ṣèyí Mákindé ẹ má bínú mo bẹ̀ yín ẹ fi èdénú ẹ má rò báwọn yẹn ṣe ń sọ ẹ má rò pé torí pé Oríyọmí Hamzat ti wà pé ẹ ti jọ wà tẹ́lẹ̀ rí àbí ẹjọ́ ẹ ti jọ wà up till now wípé ìrọ̀ kò ń ṣe bọ́rọ̀ ṣe rò jẹ́ gangan nìyẹn èmi náà pẹ̀lú àwọn tó ń bẹ̀yìn lọ́wọ́lọ́wọ́ yìí pé kí ẹ jọ̀wọ́ ẹ fi Oríyọmí sílẹ̀ ẹ fi Oríyọmí bàbá wa Oríyọmí ẹ bá wa fi wọ́n sílẹ̀ ẹ bá wa fi pin Naomi ó lè má ìyẹn tẹ̀lé má sùn sẹ́ẹ̀lì rí bó ṣe wà yẹn ẹ jọ̀ọ́ ẹ bá wa fi sílẹ̀ kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe ẹ bá wa fi gbogbo wọn sílẹ̀ ẹ jọ̀wọ́ ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín ẹ̀bẹ̀ gidi gan ni bá wa fi wọ́n sílẹ̀ ẹ má jẹ́ kí oore dìbì mọ́ wọn lọ́wọ́ ẹ má jẹ́ káwọn èèyàn yìí sọ wọ́n lẹ́nu tó bá padà ṣẹlẹ̀ tán wọ́n tún padà sọ yín náà lẹ́nu ẹ má jẹ́ káwọn èèyàn sọ wọ́n yín sọ yín lẹ́nu ẹ jọ̀ọ́ ọmọ ojú ẹ̀rọ wa bàbá wa Ṣèyí Mákindé pẹ̀lú Tinubu ẹ bá wa bẹ̀ wọ́n ẹ bá wa sọ̀rọ̀ yẹn tó bá dẹ̀ láǹfààní láti báwọn ènìyàn wọ̀nyí sọ̀rọ̀ ẹ bá wa bá wọn sọ̀rọ̀ ẹ jọ̀ọ́ lálàá yín láàárọ̀ lọ́sàn-án àti lálẹ́ òní já sásán fún àǹfààní àwọn tó bá ṣe darapọ̀ mọ́ ìkànnì yìí àbí o já sí ìkànnì yìí mo bẹ̀ ọ́ mo rọ̀ ọ́ ẹ̀yin dádì mi ẹ̀yin mọ́mì mi ẹ bá mi bọ̀wọ́ lo subscribe ẹ láìkì fídíò tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí ẹgbẹ̀gbẹ́ rẹ̀ ẹ̀rọ máa gbọ̀kàn níbẹ̀ táwọn ẹ̀bùn ń pè notification bẹ̀ ẹ bá mi tẹ̀ tẹ́ bá ti tẹ̀ tán ẹ yọ̀ǹda rẹ̀ bá ti tẹ̀ ẹ yọ̀ǹda rẹ̀ ẹ máa gbóyè tó bá ti tẹ̀ ẹgbẹ̀gbẹ́ rẹ̀ ọ̀hún ẹ rí ètò lọ sókè option a lí àti lí òun kẹ́ bá mi tẹ̀ yóò dára fún wa yóò yẹ wá kò ní yẹ lágbára Ọlọ́run. Justice for Oriyomi Hamzat, justice for Queen Naomi, justice for gbogbo àwọn tó bá ń bẹ yàn gbà àtúnwàṣe yìí lágbára Ọlọ́run àní rógun ẹ̀wọ̀n.